lo ba mi raya mi e ko nbe e gba ni e la ja o ara dugbo ta lo ba mi raya mi lale ojo kan mo lo re dale mo fa ya mi sile mo wa un jije lo mo wa un mimu lo ko toju ile de mi o ha mo pada de o wo raya mi eni baba mi ri ko ba mi so fun o ayunyun mi ara mi wa lona ta lo ba mi raya mi wo raya mi mi o le je mo le mu tori pe n o raya mi ta lo ba mi raya mi o ebo ni yawo yin lo ngba eh ona ti je na ni ki se pe yawo lo bi kankan eh ko ja compose mo ko gbe saye mo ma nfi sere lori stage ni mo ri pe awon eyan wa gba mo se lo se si record odun o le se record yen ah 1976 so se long lp ni ngba eh small record ni awon go be on the be on 4 minutes mo ro pe ngba to ma fi 76 yen ko si awo kekeke mo ah ko nigba yen say ko 72 abi 71 ni awo kekeke ko look asin le ah je pe eyin le correct nigba na tori pe mi o keep record yen 16 kokan abi record kekeke later gba ti mo tun se record nla mo tun fi si o tun wa refine yen mo tun fi si nu record nla yen but baba kini oruko yin gan lekun rere oruko mi lekun rere ni Samson Idowu Atolagbe lati ilu o lati ilu Ipoti Ekiti ah ilu kan na pelu omo yin ni nka ifele ni Femi Sola omo mi ni yinka ifele omo mi ni ebun ni orin kiko so en to ba ni pe oni fe si emi ti to ma jade yato sa meta tele ti mo yen to ba tin mo pe kini yen wo lati ma se taye de gbo ohun to nko wa gba ti e sugbon ni ilu mi an ko orin pupo ere juju na le n sabi gbogbo ere patapata ere gbogbo ko se ere ti o sai si ni lulu ki se bi ti fuji o igbon lere ibile kin to kuro ni le gan mo tin se awon mombo aye atijo yen mi pelu awon ore mi nle kin to lo so ere ibile lagbegbe ejero Ekiti yen ko si ilu ti awon elere po si bi ti Ipoti Ekiti o da e to eni odun melo bayi ah mo ti to oku die kin pe omo 80 odun bayi e ti le 70 mo se n wo yin 78 ni mi na mo mo yin bi 67 68 Olorun ni ye abi yawo loyinbo lo fa Olorun tori e pe loyinbo dada e lo to odun melo nbe odun merinla de lo loyinbo le lo ni lo oba e n sere lohun ni abi ki le n sere lohun gba yen gba ti mu de lo oba emi pelu ore mi kan omo Ibadan bi bayi ni o ni second set Ebenisa Obe ko to travel out on pe ni Sule Agbola Sule Agbola baba yen ko o ti ku ni o ti kun about 6 years ago awon la won ku si abi olohun na ku si but ton gbe wale okay be ni omo ilu wo ni Sule Agbola omo Ibadan ni sugbon Ibadan ni ilesa ni won bi si o ni assistant band leader Kayode Getele be ni Sule Agbola any second set Ebenisa Obe abi tele be ni to ba n sere bayi te o ba tete ri ero pe obe gan lo sere pre bank bo sande se Sule Agbola no nje lati la bon je oruko kan lati le Sule Agbola lo nje ninu record o de tun je meyo Meyo Sule Agbola. E ja so run pa tin gangan. Awon wo lo bi yin? Se Ipoti na bi yin si Abebo. Ilu Ipoti Ekiti ni won bi mi si 1936. Ni won bi yin. Beeni. E lo lewe. Mo lo lewe die. Ni Ipoti na. Beeni. Awon wo le jo se iwe ngba te n kere te wan lewe. Ta jo kawe. Iru ore mi bayi. Odun kan na jo bi wa. A jo kawe ni. Awon be ta jo kawe o po sugbon se mo pe gba yen o ti pe ame ka ti won to se sugbon emi ya si bi ise orin igba ti e wa n lewe ke to ya si di ise orin awon elere wo le n wo n waju pe o wu mi ki bi lagbaja ise nkan se mo pe ngba yen kan to common ju ni gramophone a ma n gbo ile bi ti gramophone ba wa odigba tan ba fe sun ki to kuro nbe ma lo taku sibe ni ma ma gbo gbogbo orin tan ba n po ye o ma wu mi awon olorin wo le ma n gbo lori gramophone ba ge nigba na Adeolu Akesanya be lorisirisi awon bi akambi ege ati baba yi ni lesa si ebi balogun be je ran torin si balogun kokon ah orin e po owo la fi n kole owo la fi mi gbeyawo arakara yowu keniyan da bi ko ba sowo lowo arabansa ni owo la fi mi gbeyawo orin si ebi balogun ni e be ni awon ju ojoge lo abi ojoge ju bi egbe na ni won be gba na pelu ojoge ati Rose Adetola omo Ijebu ni e
o ma nfi owo osi tagita be ni awon na nko o ti dologbe be ni o da nibo ni e ti wa wo pe ise orin e fe se taleni ti o inspire yin gangan en to inspire mi ni teacher mi to nko mi nigba ti mo wa lewe omo imesi ni won pe ni mb omidiran ohun lo discover mi pe ohun mi pe o da lo ba fi mi si school band school band yen ta ba nlo empire de ngba e awa la ma wa nwaju ta ma morin ta ma korin bebe ngba ta ba fe sere ori tage fun ipari odun a choose mi awa na awon ta ma sere ta ma korin so bebe kini e se wo okan mi niyan ta wa le lo ba wi pe ise orin wu yin e fe se kan to yin sona eni ti mo koko ba sere ngba ti mo de ilu badan 1963 e won pe ni ajasco e sere mi ipoti rara ah mo sere awa egbe egbe ba ajokura wa jo egbe omode be ni won n pe yin lode dada e ngbo ate ma nlo si dale ngba na lati lo sere be ni so gba tun lode bi mi wa jo yen ajasco yen 63 gbo te lo be ni from ajasco to dele ojo e baba wa dele ojo na o kan ah oga mi gan ni odo en mo ti pro ti mo form band temi na 65 ibo le ti ko guitar eni to ko mi ni guitar tita ni josiola oni assistant dele ojo ngba yen ohun lo ra tori temi ohun gan ohun ta guitar bo tori temi lo se ra guitar ngba yen lo bere si ni ko mi dele ojo tin ta guitar ngba yen dele ojo ta guitar oni assistant e tan sojourn se record sugbon josi ola o kin ta guitar rara nigba yen josi ola wa lo ra guitar o wa ra tori temi tori ore ni wa ore wa po by that time mo si wa lodo de ajasco gba ti dele ojo wa ngbo mi temi ta lodo awon ajasco lo ba so fun de josi ola pe ko so fun ore ye ko ma ba un play bi mo se dodo dele ojo niye guitar le won ta fun dele ojo rara orin ni mo nko awon record le jo se te ranti ye dele ojo awon ara oro inamba tere gunte inamba ba awon record ta mo ba won se e kere die ngba yen ah we mo ti to omo o ti le ni 25 years ngba yen na ngba yen e ti ni yawo arara mi ni yawo orin na ni o je ke fe yawo orin ni o je kin tete bi asa ere wole de oni ba ti la ya kere pe o je eyi na e ba ti la ya orin ni o je o e be ni gba yen won ni kan ma fe wa pe alagbe ni wa so ko je ka tete ri yawo fe nile won la alagbe ni wa sugbon le ta mo dupe pe awon gan realize pe ise ebun olorun la nlo pe ki isa alagbe ni wa mo gbọ pe ija kan sere laarin josi ola ati dele ojo se ija yen lo gbe eyin kuro ninu band rara o ki dele ojo kan to ja se bi london ni won ti ja emi ti kuro enikan lo ni small musical instrument bi pe mo ti mo guitar ta yen na wa ni ki wa ma lead e foko ni eni ba ele mu ni emu na nta nbe bi mo se lo niyen mo de lo so fun dele ojo mo le ski sa mo fe lo start the band mo tin ba se to ba se se ma duro to ba de se se mo ni ma pada sodo e o ni lagbara olohun la se se o de se se mo dupe lowo olohun odun won le wa se record akoko ah 1966 ni kin record yen eora o era o ye eora o oju ti mo loke odoke jamura oba la sunje amuru oro amoyere a era oye ke ni badan ya orin ibile ni but guitar lulu si dada oju keje nko oju keje e mo fi ki baba mi kan to sponsor band wa ori adewele tin omo ipoti ni sugbon wa leko ori adewele ti oroko to popular ni be ni oni baba yan mo fi oju keji ki ngbati eda band yin le mo mo pe opopolopo eyin olorin igba yen ibi te ba tin sere le fi man gbe uruko band yin eyin pe tin holy rainbow be ni ibo le tin sere bo ni holy rainbow ti jade nti o je ki ma je holy rainbow mo mo pe osumare ni itumo rainbow mo tun wa fi mi mo kun temi pe holy be ni won pe manu kan ni oyeshi oyeshikun je o oyeshikun je o oyeshikun rainbow wa loruko e mo lo ma wo ngba to ma sere ni crisbo je o yesuku yen o je bi akegbe awon araba agbe ase ase o ma nsere ibadan bi bayi lo base si so mo ma lo nwo ni crisbo ni garden ni odo ona so mo le kini kan rainbow lo nje so le mi na se pe band mi ni holy rainbow igba ti en sere juju ti o nlo gbogbo 60s wo 70s bawo ni ola ti eri lo se po to ngba yen mo dupe lowo olohun mo le n bo ba soro mo ba joye soro tori opopolopo awon ba won yen ni mo se record fun to se pe ton ba de bi kan ton ba so pe esa to lagbere
tori ngba e mo je chief SI Atolagbe wa lagbalagba la won pe e de ti di chief ngba e lo to mo ti di chief awon fans mi lo fi mi se chief kan to wa fi oba ikole to ro fi chief honor mi so igba yen nigbati gbogbo ere ti o nlo awon olere wo lo sere pelu yin tawon na tu wa pada ya lo da ti won le Segun Adewale sere pelu yin be ni mi le ni to kokko ba sere bongo lo nlu pelu mi ajo wa nbadan bi bayi ni gba ti mo fe ma lo si Eko 1966 mo ni pari education o to ba ti pari e o le wa ba mi ni Eko fo gba to ma deko odo adekunle lo ya si odo mi ati fu already ya to si Segun Adewale nko awon omo ilaje tantan to wa ko gita lowo mi lati laje won wa won po ton sere but opolopo won mi duro won ma gba tin ti travel be ni na ki lo gbe yin kuro ni Nigeria te fi travel to gbe mi kuro Nigeria ti mo se travel ni pe by that time mo ti fi ise music le n bi bayi so onku mi kan omo ilesha ni iyen lo wa advise mi pe ki je ka lo si loyinbo pe tin ba de be ma tun reestablish band mi o de ri be ngba tin de o se ka gba pe boya ngba yen orin o fe lo dede mo ni Nigeria se ma on ti so style wa di old style ngba yen so bi tori type of music of die ike die run mo play ko to di pin awon so wa nbe nkan tan ko to wa de so but now I can play any type of style of music pattern ike die run kan ngba yen e ti gbo ike dada ma ngbo ninu record ni mi o mori so gba to ngan ri mi olopolopo lo nso fun pe why to n fi je ka Atolagbe kuro lodo n pe o ma overthrow iyan eta niyan dairo mi o ba se riri but mo kan ma gbo record e awon eyan ro pe e ti ba se riri be ni tori mo imitate e gan nigba e iyan ti mo si pe en te imitate ike dairo ngba yen e po gan ayo de ige emi orisirisi gbogbo elere Nigeria titi kan obe no imitate be dairo style ni gbogbo one play kan on kaluku to wa ya si style titi Atolando Julius Orlando wo gbogun wa dairo la imitate ngba e bawo ni orin se ri nigba te en sere socially orin o tun yato si tese won ni awon agba ma npo won la ni to jagun korere ogun awa ta kokko sere yen gba na owo ta won mo sin ri awa ori to ba se record kan nisin ba omo ti gumo to ti gun gbogbo gbogbo record ti mo se lapapo is about 35 records 35 bene ati kekeke ati nlala kekeke ati nlala so sugbon nisin a oju ti laju ti gba ere bi ta ba ti sere ngba ta ba pa 50 naira inu wa ma dun ni nisin 50,000 cheche bere ni enikan soso le na nisin ngba ti mu lo sere ni Fawun Ekiti ni 1969 ni Kano £100 ni won fi pe mi lo ni Kano sa lo tabo igba wo le kokko gbirin ajo oke okun nothing 79 gba first tag e lo sere loke okun lo sere pelawon egbe yin be ni mo de tun pada si Nigeria awon ilu wo le sere lo ngba yin Leicester Liverpool and London yen le yawa base tori awon orisirisi awon association tan pe wa won po nbe Leicester Liverpool and Birmingham igba ti en sere leni ko fi be wo po mo sugbon nigba ti yin ti enu te n sere bi ki enikan fe ma se pe awa lagba olorin ti won omo kekere o ba se ba wa ati ni se abi ka mu lohun se o sele si yin ri ko sele si mi ri sugbon en gbe n gbo ko n sele mo dada mi o de sere emi eniyan jijo sere ri ti nkan ere o soro mo to so pe mi ni mo ti mo de bura pe to ba je mi ki de se mi nkan ere kan mo tun gbe temi fun pe ko lo tori ajo n duro fun ani wakati kokan ni still na ko se ise o le mi ni mo ti mo ni ki se mo bura be to to ki se mi mi o se si yan ri won de se se mi na ri kini ba se po to wa laarin eyan ati ike dai rongba ye nigba to wa la ye o feran mi se ki ibinu pe olorin mi ko pattern ori for example mo wa ni bandiri hotel ni Eko lojo kan lo ba de o la buro mo ni sa olohun fe be mi lere kan olohun ni won pe oni but won o le raye lo mo ni ni bo olosogbo ile an fe lo se nbe ologunmola o fe si ile ogunmola lojoko oni je mo teacher mi ni iyen wa lanu bado bale muki me wa pe dairo to gbe ogunmola dodo mi enikan to je ore ogunmola o ti sanwo fun mi to je omo Ipoti Dr. Babatunde o pe kin lo ba un sere fun ogunmola mo nu wa ni date wo na fe si ile yen
oni date bye ni mo le nikan ti fun mi lowo pe kin wa sere oni ta ni ba daruko olo fe fi surprise ni olo ti gbo so lati ladejola ogin ni kun lesa emi ni dairo mu lo be gba to di dede ago meji dairo wa gba gita lowo mi lo ba te ekun rere mu wa yi aya ekun gita mi awon boss mi gbogbo wa la bake to ni abi pe dairo sere olo olore on ni ladejola ogin ni olo le se emi lo pe lo be gba to nse oku baba ni jebugesa emi lo pe emi so ni ade igba e lomo pop oyun e lo wa ni ku ti ya e gbejo lojo na yen paul be ni paul oyun e lo wa ni ku ya to gbejo ni bi ti mo ti lo play fun ni jebugesa bi ore mi daru o ti mo se pe ele bogan ale baba ni mo fe mo gba ti e ko se nto le soro e lai da loju awon yan ma so won ni ake daire ko akande eyan kan ni to je wi pe gbogun eyan lo nferan a te si ri elere apala to so wi pe oni o je mentor fa won be ni o be lo opolopo awa oni juju na bi aruna sola tori o ye ke eyan to ba korin ka ma gbo ede nkan to so nu orin e pe ogbon wa nu e abi mi na respect baba sala but daire o ngan lo gbe ise juju laruge ni Nigeria ere yeye na ma npe tele oun ni elere ijuju to kokora moto to kokolo loyinbo be ni to fun ni mb lohun gba awon omo ile won si wa ni jebugesa gbogbo won to le won segbe kan bayi ni awon ojo sikomo lafe be ni awon ojo sikomo lafe ati etugbo pe won tura estate nbadan be ni bo se o wa ile wa ni oke agodi ngba ye ye dairo so to ba ti wa si ngba to mo deko mo tun omo to fe ma ba mi sere ngba ti band mi ti pe mo mu lo odo e o tun gba so je lan for that ti mo wa le glorious ngba ye ore mi gidi gan ni lakure mo lo ba pe mo fe join e tori mo like ire lo wa ni on ti pe oni sugbon to n ba da second band yun le olon a pe mi si ko ti da second band yen le emi bere ire ti mo ti bere so ngba to wa ba o wa ba mi leko ni ba impress hotel o so lede akore o ti ruru oro niyan bi temi ri o e be se mi ko ya ba on ne ku mo fo ma ba won asere imi ne ri ti sere kan erun ya un gbon bo atolagbe un we fo ke ise ija tolagbe mi ni so wa do mi ko pepe mo gbo pe oku odun mi ore mi gan ni iru eyan wo ni wa le glorious je iru olorin wo ni olorin bi ti da iru yen na ni gbogbo wa nko ngba e bo olohun o de ko ri dada gita nko a o ta na o ta o se ri ni yen oda kito yonda yin kini basepo atele pele ni basepo na awon olorin tejo sewe ngba yin ti won si wa laye nje nwara yin ese seri eni to gba ti mo kuro nbi ngba tan se coupe akoko ni february tan o je karaye lulu nbi ba ko de ri be leko la wa fi lo eko ba ye odidi osu mefa tin ti wa leko mo yin sanwo ile mi nbadan bi ba wa de ko obe ni number 1 ilere ti o koko wa ba mi ni bit mo tin sere tori ere mi e jo ti da iro gan lo wa ni ah oni ba mo se bere mo salaye fun o wa je ore mi gan be ni ore mi gan ni mi e ko si nta ojo se po to ba o wa un lo mu mi kuro ni empress yen to mu mi wa si bandiri yen ni di oro to ba play wakati kan mi na play wakati kan a jo gbe sira wa be titi le fi mama ko to di pe awon idu wa ni ma saun Orlando owo kan wa enjoy wa tori hotel yen o je number 1 ile to ngba e be ni standard wa e be ni sao be ni sani ade igba e won wa la pogbon o sere igba e le mi mo na sese nbere o sere bi ayinde bakare lo se bere ngba e be eyan dada ni sani o fere eyan ki de se ke ni mani elere o fe ki gbogbo elere ko alright be ni kin to yonda yin patapata nje eshi ni ero lati pada si England bayi mo ba wa mo kan lo tin de bi ose keji keta ke de pada mo ti fabo sile tori e fe sere pada mo fe ma sere pada ere ode record nko be ni gbogbo en ma se awon record ta lo ba mi raya mi e fe ti gbogbo remix abi ba ma remix e ta won ka ma reti e lagbara olohun kodun ta ma bo si to de daji a jade lagbara olohun eran ti mi nijoba yin o ba jade ni ara ti a se gani olotu e se e ba mi foruko yin si ta le kan si oruko mi ni Samson Idowu Atolagbe ti gbogbo eyan mo si chief si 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 si